Ẹ káàsán mọ́ o. Ẹ káàsán sà. Orúkọ mi ni Ọlámilékan Àbẹ̀fẹ́. Orúkọ mi ni Bọ́lá Omidan Ìwágbèmí. Bọ́lá Omidan Ìwágbèmí. Ṣé ẹ mọ̀? Mo mọ̀. Kí lẹ mọ̀? Mo mọ òwe. Sí lóòótọ́? Bẹ́ẹ̀ ni o. Ọ̀dà tẹ́ ẹ bá mọ̀ òwe tẹ́ ẹ bá mọ̀ a máa mọ̀ nísìnyí. So máa pa òwe yẹn mi ò ní pa tán. So ẹ wá parí ẹ̀ fún wa. Ṣó ti yá? Ó ti yá. Tí o bá sọ wípé ìdàrúgba ìkòkò. Èmi ò mọ̀ yín. Ẹ mọ̀ yẹn? Mi ò mọ̀ yín. Tọ́ bá sọ wípé agbada ò gbóná. Ẹ̀kọ́ kò yan gan. Ọ̀dà káwọn bá fi àkókò yín ṣòfò ẹ bá wo òwe kan tẹ́ lè pa fún wa fún alára yín lọ́kàn ara yín tẹ̀dẹ̀ máa sọ̀túnmẹ̀ fún wa. Wọ́n ní mo mọ̀ òwe kan wọ́n ní igi gogoro mọ́ gòmè lójú wọ́n dẹ̀ túmọ̀ wọ́n ní àtòkèrè láti ń wò ó ìtumọ̀ ìyọpá àtòkèrè tí wọ́n bá ti ń bọ̀ tó ti mọ̀ pé igi lélẹ̀ kójú ẹ̀ mọ́ bá a.